Standing Agidigbo 88.7 FM, the people's voice. There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Agidigbo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening to you and you're welcome to News Around. I am Muraula. The headlines. President Tinubu hails a Warri refinery restart as boost for Nigeria's future. In Oyo State, a tribute pouring for Alaja Lawal, mother of popular Ibadan presenter Gboyega Lawal. On the foreign scene, world leaders react to the death of former President Jimmy Carter. The exciting world of sport, CAF fined Libya $50,000 over misconduct against Benin during AFCON qualifiers. And now the details. President Bola Ahmed Tinubu has praised the reopening of the Warri Refining and Petrochemical Company by the Nigerian National Petroleum Company Limited, describing it as a remarkable achievement in 2024 that has bolstered Nigerians' confidence in his administration. The president highlighted the restart of the 125,000 barrel per day Warri Refinery as a noteworthy way to end the year. In a statement issued today by a special advisor on information and strategy, Bayon Onoga, reaffirming his administration's commitment to restoring all four refineries in the country to full operational capacity. The president commended NNPCL for reopening the Warri Refinery and applauded the Mele Kyari-led NNPCL for its achievement, as the Warri Refinery's resumption comes just a month after operations began at the 60,000 barrel per day Old Port Harcourt Refinery. Meanwhile, according to the statement, the rehabilitation and overhaul of the country's four state-owned refineries were initially awarded under the administration of former President Muhammadu Buhari. Meanwhile, the Nigerian National Petroleum Company has said that President Bola Ahmed Tinubu has the final say on the purported exit of its Group Chief Executive Officer, Mele Kyari, in January 2025. However, NNPC, through its spokesperson, Olufemi Shoneye, in an exclusive interview with Newsmen Today, described Kyari exit claims in January 2025 as false. This comes as some industrial stakeholders believe that Kyari will turn 60 years on January 8, 2025, may retire from service and be replaced with one Bayo Ojulari. According to Shoneye, Kyari has his time and tenure in the NNPC. However, it is a prerogative of President Bola Ahmed Tinubu to keep or fire the company's GCEO. Now in Oyo State, the Ibadan community bid farewell to Alaja Nurata Lawal, affectionately known as Yaoloshe, who passed away at the age of 98. As her son, a renowned presenter, Alhaji Gboyega Lawal, laid her to rest at Irefioloshe today. The deceased was celebrated for exemplary motherly values, while her children and grandchildren ensured she received a dignified burial. Agidigbo FM News correspondent brings the report. Alhaja Nurat Adoni Lawal, the 98-year-old mother of popular Ibadan presenter Mr. Gboyega Lawal, has passed away. A burial ceremony held at residence in Irefiolose was attended by numerous dignitaries,
including Mr. G.R.A. Imam Ismail Ajekunle Gbamolada and Oyo State Tampa Governor Mrs. Bose Akinola. During the ceremony, Alhaji Gboyega Lawal, the first son of the deceased, shared with Agidigbo FM correspondent heartwarming stories about his mother's kindness and significant contributions to their success. Imam Ismail Ajekunle Gbamolada, in an interview with Agidigbo FM News, emphasized the importance of remembering that and seeking forgiveness from God, urging Nigerians and mothers to achieve bad behavior. In a separate interview, Mrs. Suliyat Lawal, the daughter of the deceased, fondly remembered her mother's positive impact on her children and her commitment to living a righteous life. May Almighty Allah forgive Alhaja Nurat Aduni Lawal's sins and grant her Al-Jannah Firdaus. Ojunola Amzat, Agidigbo FM News. The Ashiwaju of Ijesha Land, Ashiwaju Yinka Fashiyi, has called on the new Owa Oboko of Ijesha Land, Obadeshi Hastrop, to reconcile with all those who felt aggrieved over his emergence. Ashiwaju Fashiyi, in a congratulatory message to Hastrop today, noted that the process that produced the royal father may not be perfect, but urged him to reach out to the other contestants, especially the ruling house, to heal wounds caused by the contest for the throne. The community leader also appealed to all aggrieved parties in the royal contest to sheath their respective swords in order to sustain the temple of sustainable development in Ijesha Land. The Ekiti State Governor, Mr. Abiodun Oyebanji, has today signed the 375.79 billion naira 2025 budget into law. The budget, passed by the State House of Assembly and presented to the governor for assent, totals 375.79 billion naira, with 51% allocated for recurrent expenditure and 49% for capital expenditure. Speaking in Ado-Ekiti, the state capital, while signing the document into law, Oyebanji said the budget, which is a product of wide consultation with the people of Ekiti State, was prepared based on our expected economic realities over the next year. It also aligns with the fiscal principles of transparency, accountability, and inclusivity. The governor will emphasize that the successful implementation of the budget depends largely on the availability of funds, lauded President Bola Tinubu and his team for the economic reforms that have been implemented to address the structural problems confronting the country's economy and promote sustainable development. Up next is the business news. Telecommunications operators in Nigeria have warned that service disruptions are imminent unless tariffs are adjusted to account for escalating operational costs. The chairman of the Association of Licensed Telecommunications Operators of Nigeria, Gbenga Adebayo, issued a warning in a statement today. Adebayo described the telecom sector as under siege, citing soaring operational costs driven by inflation, volatile exchange rates, and rising energy prices, while noting that despite these challenges, tariffs have remained unchanged, leaving operators struggling to maintain quality service and expand their networks. The telecom chief, however, warned that without an immediate tariff adjustment, operators may resort to service shedding, leading to limited availability of telecom services in certain areas. And now it's time to link up with our United Kingdom studio, where our news correspondent brings detail on the foreign news. News from Kunle Hamzat studio at Agidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. Obama, Donald Trump, and King Charles remember the incredible leader, Jimmy Carter. The world-famous leaders started paying their respect to former U.S. President Jimmy Carter, who died on Sunday at the age of 100. The centenarian and Nobel Peace Prize winner died at his home in Georgia, surrounded by his family. The current U.S. President and the First Lady described Jimmy as an extraordinary leader, statesman, and humanitarian. Also, the incoming United States President Donald Trump, who will be in office on 28th January, said that Jimmy did everything in his power to improve the lives of all Americans. In his statement, former U.S. President Barack Obama depicts Jimmy Carter as the longest and most impactful president in American history.
However, King Charles of United Kingdom and the Prime Minister, Sir Keir Starmer, also described him as a public servant who devoted his life in promoting peace and human rights. At least 71 people died in Ethiopia road accident after a truck parked with passengers plunged into a river on Sunday. Some of the passengers were returning from a wedding ceremony. According to the traffic police in Sidama region, the truck was overloaded, which is likely to be the cause of the accident. Wunseyele Simeon, the spokesperson for the Sidama region government, stated earlier today that at least 71 people died, including 68 males and 3 females, while 5 are in hospital in a critical condition, receiving treatments at Bona General Hospital. And that ends the news from Kunle Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Damilola. After the exciting world of sport, the Confederation of African Football has announced that it has fined the Libyan Football Federation $50,000 for misconduct during the 2025 Africa Cup of Nations. It will be recalled that Benin played a goalless draw with Libya in Benghazi on the final day of the qualifiers to book a ticket to the Continental Showbiz. But the outcome of the match sparked anger among the Libyan fans who resorted to throwing stones and bottles at the game. Benin head coach Gernot Rohr lamented that his players and officials suffered assault from fans and police after the final whistle was blown. Meanwhile, in a statement, the CAF Disciplinary Board found the Libyan Football Federation guilty of violating Articles 82 and 151 of the CAF Disciplinary Code due to the behavior of its supporters and officials during and after the match, and therefore ordered the Libyan Football Federation to play its next 2 official national team matches behind closed doors, and the CAF Disciplinary Board paid $50,000. Before we end the news around the world for this evening, here are the headlines again. President Tinubu hails a Warri refinery restart as boost for Nigerians' future. In Oyo State, tribute pouring for Alhaja Lawal, mother of popular Ibadan presenter Gboyega Lawal. On the foreign scene, world leaders react to the death of former President Jimmy Carter. In the exciting world of sports, a CAF fined Libya $50,000 over misconduct against Benin during AFCON qualifiers. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. And just before we finally go on news around the world for this evening, here is a quick tip. If you see someone without a smile, give them one of yours. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM Ibadan. I am Buraula Yusuf. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out-of-school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 lórúkọ alága àti gbogbo ìgbìmọ̀ olùdarí ìkànnì iléeṣẹ́ rédíò Agidigbo Dr. Oríyọmí
Hamzat a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ lórí ẹ̀rọ ayélujára fún ìgbárata ìfọmọnìyàn ṣe yín lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ la tún kí gbogbo àwọn òbí tíṣẹ̀lẹ̀ náà kàn wípé Ọlọ́run ó tù wọ́n lójú àní rírú ẹ̀ mọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Oríyọmí Hamzat wá ń fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ àtẹni tá a mọ̀ àtẹni tá a mọ̀ pẹ̀lú ìfẹ́ ìjọmọnìyàn tẹ́ ẹ fi hàn lórí ìṣẹ̀lẹ̀ yìí jákèjádò àgbáyé lórí ẹ̀rọ ayélujára. Iléeṣẹ́ rédíò Àgídìgbò wá fi ń tó yín létí pé Alhaji Oríyọmí Hamzat kò yẹn ẹnìkan ní pàtó gẹ́gẹ́ bí agbẹnusọ lórí ìṣẹ̀lẹ̀ yìí ju gbogbo èyí tí ẹ̀yin olólùfẹ́ jákèjádò àgbáyé tẹ́ ẹ ti ń ṣe lórí ayélujára lọ. Pẹ̀lú àdúrà tí gbogbo ẹ̀yin olólùfẹ́ ń ṣe ó fi wá lọ́kàn balẹ̀ pé dídùn lọ́sàn-án so gbogbo wọn padà sílé láìpẹ́. Ìkùnà ò ní kò wá àwa náà ò sì ní kòkùnà àní firú ẹ̀gbá o. Ẹ ṣeun. ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí pẹ̀lú pé iléeṣẹ́ rédíò Àgídìgbò fẹ́ dá àwọn ènìyàn tí wọ́n ti gba tíkẹ́ẹ̀tì àjọ̀dún èwe Children Carnival lágara tàbí dùn wọ́n ní ẹ̀tọ́ ohun tí wọ́n ti san owó fún. Èyí wá ní láti sọ fún gbogbo àwọn tí wọ́n ti ní tíkẹ́ẹ̀tì ọ̀hún lọ́wọ́ pé ẹ̀yin tí tíkẹ́ẹ̀tì ti yín bọ́ sí ọjọ́ 22 àti 23 that is 22nd and 23rd December ẹ máa bọ̀ ní ọjọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 28 oṣù kejìlá tá a wà yìí. Ẹ̀yin tí tíkẹ́ẹ̀tì ọwọ́ ti yín bọ́ sí ọjọ́ 24 àti ọjọ́ 25 24th and 25th December ẹ máa bọ̀ ní ọjọ́ àìkú Sunday ọjọ́ 29 29th December. Ẹ̀yin tó ní tíkẹ́ẹ̀tì tó bọ́ sí ọjọ́ 26 àti ọjọ́ 27 lọ́wọ́ that is 26th and 27th December ẹ máa bọ̀ ní ọjọ́ ajé Monday 30 oṣù yìí náà Monday 30 December. Ẹ̀yin tẹ́ ẹ wá ní tíkẹ́ẹ̀tì ọjọ́ 28, 29 àti 30 lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ máa bọ̀ ní ọjọ́ 29 ọjọ́ ìṣẹ́gun Tuesday that is 31st December ọjọ́ tó parí ọdún gangan ìyẹn ọdún 2024 tá a wà yìí. Olùgbàlà náà wí pé ẹ máa yọ̀ nítorí tí mo ti ṣẹ́gun ayé. Ọdún 2025 yóò dé bá wa láyọ̀ ọ̀pọ̀ ọdún la ó ṣe lókè ìpẹ́ ò nínú ayọ̀ àti àlàáfíà. Àmín. Àgídìgbò 88.7 FM. ó ti ń wáyé kò ì wáyé rí ó ti ń ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ rí. àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Ìbàdàn iléeṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú. Àgídìgbò 88.7 FM ohùn aráàlú. jẹ́jẹ́ ńlá gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tìgbó tìjù ni ó mọ̀ ìròyìn tó gbà lè gbòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́wọ̀ ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Hamzat Studio, Àgídìgbò 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọ̀làǹlò níròyìn yìí. Ṣáájú ẹ̀gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbóṣùbà káre lórí bí ẹbu ìfọpo Warri ti bẹ̀rẹ̀ iṣẹ́ èyí tó ní yóò mú ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí gòkè sí i. Nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn èèyàn ránṣẹ́ ìbánikẹ́dùn sí gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ Ìbàdàn Alhaji Gboyega Lawal lórí ìpapòdà aya rẹ̀. Nílẹ̀ òkèèrè, àwọn adarí orílẹ̀-èdè fohùn léde
lórí ikú ààrẹ ilẹ̀ Amẹ́ríkà tẹ́lẹ̀ Jimmy Carter. Lẹ́ka eré ìdárayá, ẹgbẹ́ CAF ní kí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Libya ó san $50,000 fún àṣemáṣe eléyìí tí wọ́n ṣe sí ikọ̀ ti ilẹ̀ Benin. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu kan sára sí iléeṣẹ́ elépo rọ̀bì ilẹ̀ yìí fún àtúnṣe ẹ̀bù ìfọpo Warri. Ó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àṣeyọrí ńlá nínú ọdún yìí, èyí tí yóò túbọ̀ mú kí ìgbàgbọ́ àwọn aráàlú nínú ìṣàkóso ààrẹ kó túbọ̀ dúró re sí i. Ààrẹ ní bí ẹ̀bù ìfọpo Warri èyí tí wọn yóò ti mọ̀ fọ àgbá epo 45,000 jáde lójúmọ́ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí jẹ́ ọ̀nà èyí tó dáa láti gba parí ọdún tá a wà yìí. Nínú ọ̀rọ̀ tí olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ààtò Báyọ̀ Ọ̀nànúgà fi léde, èló tún ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé àfojúsùn ìṣàkóso yìí ni láti rí pé gbogbo àwọn ẹbu ìfọpo mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ dáadáa. Ààrẹ kò ṣàìgbóṣùbà káre fún iléeṣẹ́ NNPC àti alákòóso àgbà iléeṣẹ́ náà Mele Kyari níbi ẹbu ìfọpo náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà lẹ́yìn oṣù kan tí iléeṣẹ́ ẹbu ìfọpo Port Harcourt tí wọ́n ti ń fọ àgbá epo 1,60 jáde lójúmọ́ náà ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀wẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde, iṣẹ́ àtúnṣe àwọn ẹbu ìfọpo mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n ti ṣáájú gbé jáde lábẹ́ ìṣàkóso ààrẹ àná Muhammadu Buhari. Bákan náà, iléeṣẹ́ elépo rọ̀bì ilẹ̀ yìí NNPCL wọ́n ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu nìkan èló láṣẹ àti lè júwèlé fún alákòóso iléeṣẹ́ náà Mele Kyari. Iléeṣẹ́ NNPC ló sọ èyí láti orí àwọn agbẹnusọ wọn Olúfẹ́mi Ṣónẹ́yẹ nígbà tí àwọn oníròyìn fọ̀rọ̀ wá lẹ́nu wò lónìí, pẹ̀lú àfikún pé ìròyìn òfegè ní inú ìròyìn eléyìí tí wọ́n gbé kiri pé wọn yóò júwèlé fún Kyari nínú oṣù kẹ́ni ọdún 2025. Ọ̀rọ̀ yìí ló bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn kiri látàrí pé Kyari yóò pé ẹni 60 ọdún lọ́jọ́ kẹjọ oṣù kìíní ọdún tó ń bọ̀, tó sì ṣeé ṣe kó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí àlàyé ọ̀rọ̀ Ṣónẹ́yẹ, ó ní Kyari ní àsìkò tiẹ̀ àti sáà rẹ̀ níléeṣẹ́ NNPC. Ẹ̀wẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu nìkan èló láṣẹ àtìlẹ́yìn ní kó sì máa wà nípò náà tàbí kí wọ́n júwèlé fún lẹ́yìn sáà rẹ̀. Nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn èèyàn ìlú Ìbàdàn kẹ́dùn ìpapòdà Alhaja Nurat Aduni Lawal, èyí táwọn èèyàn mọ̀ sí Ìyá Ọlọ́ṣẹ́, ẹni tó jáde láyé lẹ́ni ọdún 98 kan. Ọmọkùnrin rẹ̀ tó jẹ́ gbajúgbajà gbóhùnsáfẹ́fẹ́ Alhaji Gboyega Lawal ṣètò ìsìnkú rẹ̀ ní Ìrèfín Ọlọ́ṣẹ́ lónìí. Wọ́n bu ọlá fún olóògbé náà fún ìjẹ́ abiyamọ tòótọ́ tí àwọn ọmọ àti ọmọ tí wọ́n sì ṣètò ìsìnkú eléyìí tó yẹ fún un. Akọ̀ròyìn wa wà níkàlẹ̀ níbẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Títílayọ̀. Lónìí ni wọ́n ṣe ayẹyẹ ìsìnkú Alhaja Nurat Aduni Lawal tó jáde láyé lẹ́ni ọdún 98, ẹni tó jẹ́ ìyá gbajúgbajà àgbà ọ̀jà gbóhùnsáfẹ́fẹ́ nílùú Ìbàdàn olóyè Gboyega Lawal. Ayẹyẹ ìsìnkú màmá Nurat Aduni Lawal ló wáyé ní ilégbé rẹ̀ tó ń bẹ ní Ìrèfín Ọlọ́ṣẹ́, níbi tí gbajúgbajà àwọn agbóhùnsáfẹ́fẹ́ àtàwọn èèkàn lómìn péjúpésẹ̀ sí. Lára wọn láti rí Alhaji Abdulrazak Abdulgani Mr GRA, Imam Ismail Adékúnlé Gbámọládá àti gómìnà ẹgbẹ́ àwọn òṣèré TAMPAN tìpínlẹ̀ Ọ̀yọ́ Abilékọ Bọ́sẹ̀ Akíọlá. Lásìkò ayẹyẹ ọ̀hún, Alhaji Gboyega Lawal, ẹni tó jẹ́ ọmọkùnrin àkọ́kọ́ olóògbé, ó bá ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò wa Àgídìgbò FM sọ̀rọ̀ lórí ọ̀kan òjọ̀kan ohun tó ní í ṣe pẹ̀lú ìwà ìyá náà àti ohun tó gbélé ayé ṣe. Màmá ló ti alábàárìkà, wọ́n dàbí ẹ̀kọ́ tó ti lọ, ẹ̀kọ́ sì wà láyé bẹ́ẹ̀ ló ṣe rí. Because lábẹ́ amọ́niláyé láàrin àwùjọ orogún tó pọ̀, ìmọ̀dé àkọ́bí, ó wọ̀ mí láwòye, ó sì wọ́n wọ́n gbọ́ ọmọ láwòye. Ẹnì kankan wọn á ní láti bẹ̀rẹ̀ lọ́wọ́ àpẹ́bọ̀ lọ́rọ̀ ẹ̀yà yẹn tẹ́lẹ̀. Ó dùn mí bí ẹ tó lè mọ̀ ọ́ sọ̀ gidi. Imam Ismail Adékúnlé Gbámọládá nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM, ó ṣe àtẹnumọ́ pàtàkì rírántí ikú àti títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ló rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn àyà láti yàgò fún ìwà burúkú. Nínú ìfọ̀rọ̀wérọ̀ mi ẹ̀wẹ̀,
abilékọ Suliyat Lawal tó jẹ́ ọmọbìnrin olóògbé. Òun náà sọ ọ̀kan òjọ̀kan ipa takuntakun tí ìyá náà ti kó nígbà ayé rẹ̀ tó fi mọ́ àwọn nǹkan tó gbé ṣe lórí àwọn ọmọ. Ìyá alálùbọ́sà, ìyá dáadáa, ìyá alálùbáríkà téèyàn fi tọrọ ìrìn. I'm so happy for her. Torí pé wọ́n jẹ́ nìkan tó wà kí ẹ rìn fún yàn, wọ́n wà dé kí ẹ ọmọ, wọ́n wà fà ọmọ, so wọ́n wà so kí ẹ rìn. Kí Ọlọ́run ọba aláàtẹ Alhaja Nurat Adunni Lawal sí afẹ́fẹ́ rẹ̀. Títílayọ̀ Àkàndé ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Aṣíwájú ilẹ̀ Ìjẹ̀ṣà Aṣíwájú Yínká Fásóyè ó ní kí ọ̀wá ọ̀bọ̀kan tuntun tilẹ̀ Ìjẹ̀ṣà Ọba Adésuyè Astrop kó pẹ̀tù sí gbogbo àwọn igun tínú ń bí nínú lórí ọ̀rọ̀ ìgbádé rẹ̀. Aṣíwájú Fásóyè ló fi èyí léde lónìí nínú àtẹ̀jáde ìkíni kú oríire sí ọba tuntun náà. Ó rọ̀ láti kàn sí igun tínú ń bí lórí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó rọ̀ mọ́ ìgbádé rẹ̀ pàápàá jùlọ ìdílé ọba Abiláró láti lè bójútó sí ọgbẹ́ tí ìfigagbága fún ipò ọba náà dá sílẹ̀. Aṣíwájú ọ̀hún fúnra rẹ̀ rọ̀ gbogbo igun tínú ń bí láti ti dá wọn bọ̀ àkọ́. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Ọ̀gbẹ́ni Abíọ́dún Oyèbánjí ó buwọ́lu àbá ìṣúná oní bílíọ̀nù márùndínlọ́rìnlélọ́ọ̀ọ́dúnrún náírà ó lé díẹ̀ ọdún 2025 ìpínlẹ̀ náà di òfin. Àbá ìṣúná ọ̀hún ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà buwọ́lù tí wọ́n sì gbé lọ síwájú gómìnà fún ìbuwọ́lù. Nínú ọ̀rọ̀ gómìnà Oyèbánjí nílùú Àdó Èkìtì lónìí lásìkò ìgbà tó ń buwọ́lù àbá ìṣúná náà di òfin, ó ní àbá ìṣúná ọ̀hún wà láwọn eléyìí ṣe táwọn sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àkànṣe àwọn aráàlú èyí tó ṣe ṣàfihàn bí nǹkan ti rí lágbọ̀nrín ọrọ̀ ajé lọ́wọ́ yìí tí wọ́n sì tán tó ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn kó àkóyawọ́ lásìkò ìgbà tí àwọn ṣe àkójọ rẹ̀. Lẹ́ka ìròyìn ọrọ̀ ajé, àwọn alákòóso iléeṣẹ́ ojú òpó ìbáraẹnisọ̀rọ̀ nílẹ̀ yìí wọ́n ní kò sí ojútùú sí ṣíṣe ségesège ojú òpó àfi tí àwọn bá ṣàfikún àwọn owó eléyìí tí wọ́n ń gbà láti lè fi gbòòta owó tí àwọn fi ń ṣiṣẹ́ èyí tó ń gọbọi sí i. Alága ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ alákòóso fáwọn iléeṣẹ́ ojú òpó ìbáraẹnisọ̀rọ̀ nílẹ̀ yìí ìyún Gbénga Adébáyọ̀ èló láago òkè lọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ èyí tó fi léde lónìí. Ó ṣàpèjúwe ẹ̀ka náà gẹ́gẹ́ bí èyí tó wà nínú ìṣòro lọ́wọ́ yìí látàrí bí àwọn owó eléyìí tí wọ́n fi ń ṣiṣẹ́ ṣe ń pọ̀ sí èyí tí kò ṣe é lẹ́yìn owó ọjà tó ń gbówó lórí àti owó iná mọ̀nàmọ́ná eléyìí tí wọ́n ń lò. Ó ní pẹ̀lú gbogbo bí nǹkan ti rí yìí àwọn ò tí ì mú àyípadà bá iye owó tí àwọn ń gbà lọ́wọ́ àwọn oníbàárà wọn léyìí tó sọ àwọn sínú ìjàgùdù láti lè pèsè ojú òpó tí kò ní ṣe ségesège. Lákòótán ó ní bí àwọn kò bá tètè ṣàgbéyẹ̀wò iye owó èyí táwọn ń gbà ó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ àwọn lè fi ẹ̀ka yìí sílẹ̀ táwọn ò sì ní tó nǹkan mọ́ ní ìdí iṣẹ́ náà. Ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa lẹ́ka iléeṣẹ́ rédíò wa Àgídìgbò FM tìlú London lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Obama, Trump, ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì àti àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà tẹ́lẹ̀ rí Jimmy Carter ẹni tó papòdà lánàá òde yìí lẹ́ni 100 ọdún. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún ló gbẹ̀mímì sílégbé rẹ̀ ní Georgia lásìkò táwọn mọ̀lẹ́bí rẹ̀ wà pẹ̀lú rẹ̀. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí Joe Biden àti aya rẹ̀ náà ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí olóògbé tí wọ́n sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí adarí tó ṣe é gbọ́kànlé. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn Donald Trump tí ìrètí wà pé yóò tẹ́wọ́ gba ìkúdà ìṣàkóso lógúnjọ́ oṣù kínní ọdún 2025 náà ṣàpèjúwe olóògbé Jimmy gẹ́gẹ́ bí ààrẹ tí kìí ṣe agbára lò bẹ́ẹ̀ sì ni ó lo gbogbo agbára rẹ̀ láti mú àyípadà rere bá àwọn ọmọ ilẹ̀ Amẹ́ríkà. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà nígbà kan rí Barack Obama náà kan sára sí olóògbé náà látàrí ìwà rere tó hù nígbà ayé rẹ̀. Lára àwọn tó tún ránṣẹ́ ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí olóògbé ni ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ìyẹn ọba Charles àti olóòtú ilẹ̀ Gẹ̀ẹ́sì Keir Starmer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
èèyàn 11 ló dèrò ọ̀run nínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní Ethiopia. Agbẹnusọ fún ìjọba lẹ́kùn gúúsù Sidama ṣàlàyé pé ọkọ̀ elérò kan tí àwọn ènìyàn kúnnú rẹ̀ fọ́fọ́ ló déédéé ya wọ odò ńlá kan lálẹ́ àná tí ṣe ọjọ́ àìkú, léyìí tó sì ṣokùnfà bí èèyàn 11 ṣe dèrò ọ̀run. Lára wọn láti rí ọkùnrin 72 àti obìnrin 3. Bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn 5 míì wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú gẹ́gẹ́ bó ṣe sọ. Nígbà tó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní púpọ̀ lára àwọn èrò ọkọ̀ náà ló ń ti bá ayẹyẹ ìgbéyàwó bọ̀. Nígbà tí ikọ̀ ọlọ́pàá tó mójútó lílọ bíbọ̀ ọkọ̀ lágbègbè ọ̀hún sọ̀rọ̀, ó ṣe lálàyé wípé ọkọ̀ náà ló kó èrò tó pọ̀ ju ohun tó yẹ kó kó lọ, léyìí tó sì ṣeé ṣe kó jẹ́ ipò ló ṣokùnfà jàǹbá ọkọ̀ ọ̀hún. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ló níròyìn. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka iléeṣẹ́ rédíò wa Àgídìgbò FM torílẹ̀-èdè United Kingdom níbi tá a ti gbọ́ ìròyìn ilẹ̀ òkèèrè. Lẹ́ka eré ìdárayá, ẹgbẹ́ àwọn agbábọ́ọ̀lù nílẹ̀ adúláwọ̀ CAF kéde wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Libya yóò san owó ìtanràn $50 látàrí ìwà tí kò bójúmu èyí tí wọ́n wù lásìkò fẹsẹ̀wọnsẹ̀ fún ife ilẹ̀ adúláwọ̀ ọdún 2025 èyí tó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Benin àti Libya ẹni wọn ò láǹfààní láti lè gbá góòlù kankan sí àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá ní Benghazi. Ibi tí ọ̀rọ̀ yìí já sí ẹni kò tí àwọn olólùfẹ́ ilẹ̀ Libya lọ́rùn, èyí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ju òkò lu àwọn ikọ̀ tí wọ́n wá ṣàbẹ̀wò. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Benin Garnet Rohr ó ní àwọn agbábọ́ọ̀lù ọ̀hún àti àwọn alákòóso àwọn wọn kojú onírúurú ìkọlù láti ọwọ́ àwọn èrò òwòrán, èyí tí àwọn ọlọ́pàá náà sì tún wà ń bẹ̀ ní kété tí ìfẹsẹ̀wẹsẹ̀ náà parí. Ẹ̀wẹ̀ nínú ọ̀rọ̀ ìgbìmọ̀ tó wà fún ìfimúlẹ̀ òfin fún ẹgbẹ́ CAF, wọ́n ní ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ilẹ̀ Libya jẹ̀bi ẹ̀sùn náà, èyí tó tako abala 82 ìwé òfin wọn. Fún ìdí èyí, wọ́n pàṣẹ wípé ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù náà kò ní láǹfààní láti lè gbá ìfẹsẹ̀wọnsẹ̀ méjì lóníyàyà yìí tó jẹ́ wípé wọ́n ó gbà lábẹ́ ààbò ni, tí wọ́n sì tún gbọ́dọ̀ san owó ìtanràn $50. Kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tálẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbóṣùbà káre lórí bí ẹ̀bù ìfọ̀pọ̀wọ̀rí ti bẹ̀rẹ̀ iṣẹ́, èyí tó ní yóò mú ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí gòkè sí i. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn èèyàn ránṣẹ́ ìbánikẹ́dùn sí gbajúgbajà àgbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ Ìbàdàn Alhaji Gboyega Lawal lórí ìpapòdà aya rẹ̀. Nílẹ̀ òkèèrè, àwọn adarí orílẹ̀-èdè fohùn lédè lórí ikú ààrẹ ilẹ̀ Amẹ́ríkà tẹ́lẹ̀ Jimmy Carter. Lẹ́ka eré ìdárayá, ẹgbẹ́ CAF ní kí ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ilẹ̀ Libya kí wọ́n san $50 fún àṣemáṣe tí wọ́n ṣe sí ikọ̀ ti ilẹ̀ Benin. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa. Ẹ lọ sórí Google Play Store kí ẹ download Àgídìgbò 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Àgídìgbò 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Àgídìgbò 887 FM. Bákan náà ẹ̀wẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Àgídìgbò 887 FM. Ọ̀rọ̀ àmọ̀ràn wa tálẹ́ òní. Gbogbo àlárere rẹ ó lè wá sí ìmúṣẹ tá a bá lè ní ìgbọkàn láti ṣiṣẹ́ tọ̀ ọ́. Ó pín àkójọpọ̀ ìròyìn wa rẹ̀ fún tálẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù tó di lọ́la fún àkọ́tún ìròyìn. Adéníkẹ́ Ìṣọ̀lá ló ti ń ròyìn. Àní súra wa o. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Bí jẹjẹrẹ ti jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà,
bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè, irọ́ funfun báláwú ṣe é ṣayé èèyàn dà. Jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹnu. Ìròyìn ẹlẹ́jẹ̀ dàlúrú ni, ẹ jìnnà sí i. Ẹ já sòdodo tí gbórílẹ̀-èdè lékè. Àgídìgbò FM 88.7 ló ní bó